endurance at a tolerance la manila ayarawa. There is no perfect relationship. Look igba koda eyi ta ba yan bi pe lapaja bayi the perfect match won a ma ri awon akoko kan ti adoju ko ma waye ninu rin ajo won sugbon ti o ba si tolerance ati endurance won tun le pada peya situation ta ba wa ni lo Nigeria leni a be olohun ko lo ba wa tun Nigeria se suru ikoko ati yawo ni on ta ba ni e ja jo ma manage e e ma ja fe jere wa sita e ma ja ku ra wa sita bi omo jo mejo tolerance ta ma ni la ya wa iwo ko ba se ni yawo e iwo yawo na bo wa se ri oko e e wa fa dua ati bi olohun e fe rin ajo ko si aye yi sugbon e ti ma fu awon ti won se n bo lona iwo to ti ni yawo laju e daada ki mo pe laju e daada awon irawo kan wa to ja si mi pe opposition ni won polarities ni won to ba se fe to ba se be to ba fe opposition sign ni wa je yan re ni su to ba se be to ba fe nti olohun oyan mo no kadara e yala nkan mi ni won wo lara e sugbon de de on to lodu ma re fe ko ma wo ori opolopo on to ma nfa telomi fi ma je breakfast ni awa je titi yo pa lo dale mo su si la won awon bi e to si ma pari se ni esin ni who called me ni Alhaj Abdul Hafiz omo alawuye ni ilu egba ti o gba aye mo gege bi awuyoro aye lolufe awuyoro e ma wo Saje TV Africa e ma wo one of the best channels